ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọmílé lóko tàbí lẹ́yìn òde. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa, látìlẹ́yìn wa, ibi ìsádi wa, ibi ìpamọ́ wa, ọlọ́run ìyanu tí kò fìgbà kan fi wá sílẹ̀, aláàbò wa, ọlọ́run tó mú wa ṣe àṣeyọrí pọ́nbélé tí kò fi ẹtì sínú ọ̀rọ̀ ayé wa. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti tún rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù ìkẹrin. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ tá ò gbéyàwó lẹ́ni kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ẹtì, ọjọ́ 11 oṣù kẹrin. Àkòrí tí a ò gbéyàwó sọ pé ọ̀run tó ṣí, ọ̀run tó ṣí. Àkọ́sórí la mú nínú ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá. Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá. Olúwa yóò ṣí ìṣúra rere sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀, àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ yóò sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Mátì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Mátì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀kẹsẹ̀ láti inú omi wá, sì wò ọ̀run ṣí sílẹ̀ fún un. Ó sì rí ẹ̀mí Ọlọ́run tó sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì bá a lé o. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi o, ẹni tí inú mi dùn sí gidigidi. Wáyé ẹ jẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ìyàtọ̀ wà láàrin ṣíṣiṣẹ́ lábẹ́ ọ̀run tí ó ṣí àti ṣíṣẹ́ lábẹ́ ọ̀run tí ó ṣẹ́. Ẹsẹ̀ àkọ́sórí wa tòní sọ pé nígbà tí ọ̀run bá ṣí sórí rẹ, ìwọ yóò fún ọ ní òjò. Òun yóò fún ọ ní òjò ní àkókò rẹ̀. Ìwọ yóò ní ìkórè nínú iṣẹ́ rẹ gbogbo. Gẹ́gẹ́ bí àyọrísí, ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní yá àwọn orílẹ̀-èdè nígbà tí ọ̀run bá ṣẹ́. Gẹ́gẹ́ bí Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ẹsẹ̀ ìkẹrìnléníogún. Òjò tó bá rọ̀ yóò dàbí ìyẹ̀fun nì, ìgbìyànjú rẹ yóò sì dàbí asán. Ọ̀nà láti ní ìrírí ọ̀run tó ṣí, gẹ́gẹ́ bí a ti ṣe rí nínú ìwé Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkejì, ni kí a farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run o, àti kíyèsí àti ṣe ohun gbogbo tí ó pa láṣẹ fún wa. Ọ̀kan lára àwọn àṣẹ rẹ̀ wà nínú ìwé Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ kí ó bá lè wà ní ilé mi. Ẹ fi èyí dán mi wò nísinsìnyí o, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run sílẹ̀ fún yín, kí n sì tú àwọn ìbùkún jáde fún yín, tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè tó láti gbà á. Nígbà tí ọ̀run bá ṣí lórí ẹnìkan, ohun gbogbo tí ó bá fi ọwọ́ rẹ̀ kàn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Nígbà tí o bá gbé ìgbé ayé mímọ́ tí o sì ṣe ìfẹ́ Ọlọ́run, ọ̀run yóò ṣí sórí rẹ̀. Nígbà tí Pétérù gba Jésù láàyè láti lo ọkọ̀ rẹ̀, tí ó sì gbọ́ràn sí ìtọ́ni rẹ̀ láti ju àwọ̀n sí ìsàlẹ̀ fún àkópọ̀, ìgbọ́ràn rẹ̀ mú ìyanu àkúnwọ́sílẹ̀ wá o. Ẹ̀wẹ̀, nítorí Pétérù ó ti ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó ṣe tẹ́lẹ̀ fún ìgbà pípọ̀, ó ju àwọn rẹ̀ sódò sí ìsàlẹ̀. Síbẹ̀ ó kó àpòpọ̀ ẹja. Nínú ìwé Lúùkù orí ìkarùn ẹsẹ̀ ìkíní dé ìkeje. Wòye ohun tí ìbá ṣẹlẹ̀ tí ó bá ju ọ̀pọ̀lọpọ̀ àwọn sí bí Jésù ti pa láṣẹ tí ó sọ fún un tẹ́lẹ̀ rí, ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Mo gbàdúrà pé ìwọ yóò gbọ́ ohùn Ọlọ́run nípa ìpele tí ó kàn fún ayé rẹ o. Ìwọ yóò sì ṣe ìtọ́ni rẹ̀ fún ayé rẹ. Àdúrà jẹ́ ohun mìíràn tó máa ń mú kí onígbàgbọ́ rí kí ó sì rìn lábẹ́ ọ̀run tó ṣí o. Nígbà tí Jésù ń lọ sí odò Jọ́dánì láti ṣe ìrìbọmi láti ọwọ́ Jòhánù onítẹ̀bọmi, ó ṣe ohun tí àwọn ènìyàn yòókù kò ṣe o. Nígbà tí a baptisi wọn, òun ń gbàdúrà ní tirẹ̀ ni. Nígbà tí a sì baptisi àwọn ènìyàn gbogbo tán, ó sì ṣe àbaptisi Jésù. Bí ó sì ti ń gbàdúrà, ọ̀run ṣí sílẹ̀. Ìwé Lúùkù orí ìkẹta ẹsẹ̀ 21.
nígbà tí àwọn yòókù wọ inú omi tí wọ́n sì jáde lábẹ́ ọ̀run tó ṣí. Jésù ń gbàdúrà bí ó ti wọ inú omi lọ, ó sì jáde lábẹ́ ọ̀run tí a ṣí. Ìyókù kọ́ ni nítorí àdúrà olódodo. Bíbélì sọ wípé àdúrà olódodo ó máa ń ṣe iṣẹ́ agbára. Ìwé Jákọ́bù orí 6 ẹsẹ̀ 16. Kókó àdúrà: Baba, mo gbàdúrà fún oore ọ̀fẹ́ láti gbàdúrà kíkankíkan àti láti gbọ́ràn sí ọ kí n lè gbé lábẹ́ ọ̀run tí ó ṣí o. Ẹja sọ pé bàbá mi, Olúwa, mo gbàdúrà fún oore ọ̀fẹ́ o láti máa gbàdúrà kí n sì lè gbé lábẹ́ ọ̀run tí ó ṣí. Kí ọ̀run kí ó ṣí fún mi, kí ó ṣí fún iṣẹ́ ọwọ́ mi, fún okòwò mi àti iṣẹ́ ìránṣẹ́ mi ní gbogbo ọ̀nà. Kí n ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tí ó ṣí o, kí ọ̀run kí ó má ṣe tì mọ́ mi. Bẹ́ẹ̀ ni yóò rí o. Olúwa yóò sì gbọ́ àdúrà wa. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa rẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.